Gbogbo àwa òṣèré ẹ̀jẹ̀ kájọ ikú ní bọ̀dá tó mú bàbá wa mú ló lè dé ká bọ̀dá kó bọ̀dá kó yé lábàbọ̀ tó kú ní bàbá ilẹ̀ pa bọ̀dá bàbá sùwé omi nínú ilẹ̀ pa àjẹmọ́ òṣèré.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.